borí bá fún ọ láǹfààní bó o bá lè gbọ́ tàn mí ìdélẹ̀. yóò sì yí ayé rẹ padà. ṣe é rí nígbà kan nílùú ìṣẹ̀ǹbáyé Yorùbá kan tí wọn ò ní dárúkọ rẹ̀. àti donílé àbíjogún ilẹ̀ nílùú ìmọ̀lẹ́ koko bí ojú ẹja. ọ̀gọ̀rọ̀ èèyàn ló jẹ́ pé orí ilẹ̀ àyálò wọn ti dáko títí tọ́lọ́jọ́ fi dé bá wọn. nígbà tí wọn bá dàgbà tí wọn ò lè lọ́bì kan mọ́ wọn gbọ́dọ̀ tún dálé ọ̀hún padà fún ní nǹkan ni. kódà béèyàn bá kó lọ́wọ́ wọn ò ní talẹ̀ fún. ìwọ̀n bá péréte èèyàn ló nílẹ̀ tó wà ń lu ọ̀hún tó sì jẹ́ pé ayé ọlọ́ba wọn ń jẹ. ṣùgbọ́n nínú ìlú ọ̀hún bákan náà ilẹ̀ ọlọ́ràá kan bẹ lórí òkè kan tí wọ́n pè lọ́wọ́ ara ẹni níbẹ̀. ilẹ̀ ọ̀hún ti wà ń bẹ̀ látọdún mọ́dún tẹ́nìkan kò fọwọ́ kàn. kì í kú ṣe pé nìkan ló ní ilẹ̀ ọ̀hún. òfin tó kàn wà lórí rẹ̀ ni pé ẹni tó bá lè sanlé ọ̀hún tó sì fi gbé nǹkan. ilẹ̀ ọ̀hún ti di tirú ẹni bẹ́ẹ̀ nù títí láé. ṣùgbọ́n nìkan kan ò dábàá rẹ̀ wò rí. torí pé igbó ti kún bò ó sì ti doko ẹ̀gàn. tí òṣìṣẹ́ nìkan kan tó ṣe tán àti ṣe wàhálà sísan. ṣé láyé ìgbà náà kò tí ì sí katakata téèyàn fi sánlẹ̀. débi tí wọn ò bá gbé lọ bẹ̀ kó lọ bá wọn ró mọ́. lérọ̀lẹ́ ọjọ́ kan làwọn àgbààgbà ló kéde pé wọ́n ó yan àwọn géńdé ọkùnrin méjì tí wọ́n ó sì pín oko ọ̀hún sí méjì ọgbọọgba fún wọn. bí wọn bá ti wá lè parí rẹ̀ nílẹ̀ ọ̀hún bá di tiwọn. àwọn méjèèjì náà ni àwáwí àti ìgbín tẹnumọ́gi tọ́pẹ́ èèyàn mọ̀ sí tẹnumọ́gi. èkó ṣe pé àwọn ọkùnrin méjèèjì nìkan wọ́n sangun jù láàrin ìlú. ṣùgbọ́n gbà wọ́n yẹ̀ wọ́n wò tí wọ́n gbọ́rọ̀ ẹnu wọn wọ́n láwọn méjì nìkan làwọ̀ wọn kájú ìlú. kíkéde orúkọ wọn ìmọ̀ mi gbogbo ìlú títí. oníkálukú bá bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n gbà bí ẹni gbàgbọ́ ọtí. báwọn ìyá ti ń délé wọn fi ń gáwọn ọmọkùnrin wọn láà. pé òráyè rẹ ẹgbẹ́ rẹ wọ́n pè mí kó wá lọ́ọ́ do nílẹ̀ tí wọ́n kàn ń jẹ kàtẹ́kọ́ yangan mi lásán. bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ tó kù tí wọn ò gbégbèsè látijọ́ ọjọ́ yìí wá ń jowú wọn. làwọn àgbààgbà ń wòye bí ọ̀rọ̀ wọn ò gúnlẹ̀ sí. torí pé kíní tá à ń wí kọjá alẹ̀ lásán. ó dàbí ìgbà téèyàn ra ọjọ́ iwájú rẹ̀ lẹ̀ ní bó bá já mọ́ lọ́wọ́. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọjọ́ mọ̀ pé àwọn àgbààgbà pè wọ́n jọ níwájú ilé ọba. wọ́n ń ka òfin àtèwọ̀ díje ọ̀hún fún wọn. irú àdá kan náà irú ọjọ́ kan náà àkókò kan náà àti ìgbà kan náà ni wọ́n fi ṣiṣẹ́ ọ̀hún. kì í ṣe pé nìkan ó ṣe tiẹ̀ lásìkò òjò ẹnìkan ó ṣe tiẹ̀ ń gbẹ̀rùn. kó má bàa sí ojú ṣáájú. bákan náà ni wọn ò gbà wọ́n láàyè láti wá olùrànlọ́wọ́. àbíkẹ́nìkan sọ pé òun fẹ́ pààrọ̀ àdá òun. táwọn àgbààgbà òun sì tún kìlọ̀ fún wọn páwọn ò ní gbà wíjàre àwáwí kankan lọ́wọ́ wọn. wọ́n lẹ́ni orí bábá ṣe ó ti donílẹ̀ ń tiẹ̀ nù. tọ́ba ó sì tún dálé àtọ̀nà rẹ̀ sí méjì fún. ṣùgbẹ́ni tó bá kú náà ó ti sọ orí ọ̀fẹ́ ọ̀hún nù títí tí ó sì ní láǹfààní sí mọ́. kí ló wá padà gbẹ̀yìn àwọn ọkùnrin méjèèjì? kí ló ṣẹlẹ̀ sí àwáwí àti ìgbín tẹnumọ́gi? ẹ gbọ́ ṣùgbọ́n kí fọ́nrán yìí má bàa gàgùn jù wọ́n ṣẹ́wélé báyìí tí wọ́n sì sọ yòókù tó bá dọ̀la. nígbà tá à ń retí apá kejì ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí ẹ bá mi pín ìkiri ẹ̀ sì tẹ̀lé mi. Èdùmàrè ò ní pa làákàyè yín.